compassion, and togetherness. We put together this report from our studios. Ramadan is not just a month in the Islamic calendar. It is a deeply revered season of grace, prayer, and spiritual purification. This year's fasting, however, came with its own challenges, as global oil prices surged amid tensions involving the United States, Israel, and Iran, further compounding economic pressures at home. While many Nigerians were struggling to balance with the new price of petrol, President Bola Tinubu embarked on a 2-day visit to the UK where he met with King Charles and Prime Minister Keir Starmer. In his Eid message delivered after observing prayers at Dodam Barracks, the president urged citizens to cooperate with the government in the fight against insecurity. We give thanks to God for guiding us through the month of Ramadan. We accepted the principles, the philosophy, the doctrine of give, peace, security, and love of a nation, of neighbors, and kindness. He also stressed the importance of religious tolerance, noting that peaceful coexistence remains key to national stability and progress. Tolerance among all faiths. The fact that we worship the same God means that as time might be different, our behavior may be different, but we say to God Almighty, do everything possible to bring peace, stability, love, and sharing. Vice President Kashim Shettima, after observing the 2 Rakat at Eid Fitr prayers in Maiduguri, Borno State, stressed that peace and unity are essential for the country's development. For us to understand that what binds us together supersedes whatever that divides us. Incidentally, the Ramadan coincided with the Lent season for our Christian brothers and sisters. We believe that the 30 days of fasting that we endured or we observed calls for a deeper reflection for us to understand that unity and peace of this country is absolutely essential for our development. Across the country, state governors echoed similar sentiments, extending Eid Fitr prayers to Muslim faithful and encouraging Nigerians to uphold the values of compassion, unity, and peaceful coexistence. As the residence of business mogul Rasak Okoya, where Eid prayers were also observed, worshippers reflected on the significance of the holy month. Many expressed gratitude for the strength to complete the fast, while admitting they would miss the spiritual discipline, piety, and sense of togetherness that Ramadan fosters. Ramadan brings about this very sacred togetherness among Muslims. We tend to be around each other. It brings family together, and then there's this special devoted spirit in your heart, and you really want to please Allah in all situations and all of that. So what I will miss about this year Ramadan is Ibadah. The glory, the du'as, Salatu Eid, the only month among the 12 months that has this spiritual month. Some also noted that this year's observance was particularly demanding due to immense heat and prevailing economic realities. What I observe in this year's Ramadan is that it shows that God, we need to go closer to Allah, because the way the sun was shining throughout the Ramadan was somehow extraordinary, which means that we need to pacify Allah, we need to appeal to Allah. The faithful offered prayers for the nation with calls for unity and renewed commitments to kindness, generosity, and love beyond the Ramadan season. That report was delivered by Owolabi Oluwaruminiyi, put together by our newsroom department. Away from Ramadan, the presidency has addressed claims surrounding a recently signed migration agreement with the United Kingdom, stressing that the deal applies strictly to Nigerians residing illegally in the UK. Senior Special Assistant to the President on Media and Publicity, Temitope Ajayi, said the clarification became necessary following reports suggesting that Nigeria had agreed to accept foreign deportees.
In a statement on X today, Ajayi explained that the agreement only concerns Nigerians who lack legal status to live and remain in the UK. Recall that Nigeria on Thursday signed an agreement with the UK to facilitate the return of failed asylum seekers, visa overstayers, and convicted offenders as part of efforts to strengthen migration control and bilateral ties. And now the chairman of the Nigerians in Diaspora Commission, Abike Dabire, has expressed deep grief over the death of a Nigerian woman, Neololua Agoro, and her 2 children, Temilolu and Isaac, in a fatal road accident in Fort Bend County. Dabire, in a statement by the Commission's head of Media, Public Relations and Protocol Unit, Abdurrahman Balogun, described the incident as heartbreaking and devastating, noting that the victims lost their lives during what should have been a routine journey. She prayed for the repose of the deceased and comfort for those left behind. The Nidcom boss further urged motorists to exercise caution on the road to prevent avoidable tragedies, stressing that the Commission stands in solidarity with the Nigerian community in Texas. To other matters, where the Independent Petrol Marketers Association of Nigeria, IPMAN, has confirmed that the Presidential Committee on Energy is actively working to cushion the effect of fuel hike on commuters. The National Publicity Secretary of IPMAN, Chinedu Kadike, speaking during a televised interview today, said the committee is fast-tracking the deployment of compressed natural gas kits across the country. According to him, the initiative is aimed at helping Nigerians mitigate the impact of rising fuel and gas prices, providing an alternative energy source for vehicles and households. They are also aware of what went wrong before, and the new management is trying to tighten the boat so that they can carry Nigeria to their destinations. He also told us that they have resolved that they will use only the CNG conversion centers will be an official places, and the use of some filling stations across the nation. These conversion centers are situated, and they have also trained some people that can help Nigerians to do this conversion. So it was very, very educative, and we applaud that directive. The move follows the surge in pump price as a result of the war in the Middle East that has affected major crude depots and transport routes. And now to politics, where the All Progressive Congress has stepped up preparations for its Southwest Zonal Congress scheduled to hold on Wednesday, March 25th at the Onikon Stadium in Lagos. In a joint statement, the Southwest Zonal Chairman Isaac Ekemeke urged all accredited delegates to arrive promptly and comply strictly with guidelines. According to the party leadership, the Congress is part of a broader nationwide internal restructuring approved by the party's national leadership. The party assured that adequate security and logistical arrangements have been put in place to manage expected turnout of delegates and stakeholders. In Ogun State, the State Police Command has commenced a probe of the circumstances that led to the death of a National Youth Service Corps member, Victoria Ario. The deceased, a female corps member serving in Abeokuta South Local Government area of Ogun State, reportedly died after allegedly terminating a pregnancy. According to a report, NYC Local Government Inspector LGI for Abeokuta South, Abbas Olaleko, has been arrested by the police in connection with a death. When contacted, police spokesperson Olusheyi Babasheyi confirmed Ario's death and said investigations were ongoing, however declined comments on Olalekan's arrests and alleged involvement. Reports indicate that Ario's death comes barely a month after the mysterious passing of another corps member, Adeleye Mary, who was also serving in the same local council. Still in the southwest, the Olubadan of Ibadan land, Oba Rashidi Ladoja, has cautioned politicians, irrespective of their political affiliation, against exploiting religion as a tool for electoral advantage. Speaking with journalists at his Bodija residence in Ibadan on the occasion of Eid al-Fitr, Ladoja said Nigeria must move beyond divisive tendencies as another election cycle approaches. He said contemporary democratic realities no longer support the manipulation of religious sentiments for political gains. On security, he noted that challenges persist. Security agencies are making steady progress in tackling them.
He assured residents that the traditional institution, in collaboration with government, is taking proactive steps to curb the menace of insecurity within the state. Elsewhere, Delta State Police Command has confirmed the arrest of one community head and chief organizer of Ozoro Festival, where women were reportedly harassed and sexually assaulted. State Police Public Relations Officer SP Bright Dafe, in a post on social media, said one chief Omarode Sunday and 4 other suspects from Oramudu quarters in Ozoro have been arrested. According to him, the Commissioner of Police, Aino Adeshola, had ordered their transfer to State CID with immediate effect, vying that those involved will be brought to justice. Earlier, Commissioner for Works, Rural Roads and Public Information, Charles Anyagu, described videos from the festival as barbaric and unacceptable, insisting that anyone found culpable should face the full weight of the law. Recall that reports highlighting circulation of videos and claims allegedly showing women being assaulted during a traditional festival in Ozoro sparked outrage on social media. Now to the foreign scene, where NATO has withdrawn all of its troops from an advisory mission in Iraq as the repercussions of Iran's war spread across the Middle East. NATO's Supreme Allied Commander Europe, US Air Force General Alexis Greenwich, said the mission had relocated all its personnel from the Middle East to Europe. A NATO official, speaking on condition of anonymity, said the amount of troops totals around hundreds of men. In recent days, several countries, including Poland, Spain, and Croatia, have announced they have withdrawn troops from the Middle East, citing the conflict in Iran at the wider Gulf region. And now to sports, where Mohamed Salah will miss Liverpool's trip to Brighton on Saturday after a muscle injury. The Division forward was forced off at Anfield on Wednesday after scoring in Liverpool's 4-0 victory against Galatasaray in the Champions League. Despite his recent good form, the Egyptian forward has scored just 5 Premier League goals this season, compared with 29 in Liverpool's title-winning campaign last year. Liverpool are 5th in the Premier League, 2 points behind 4th place Aston Villa, with the top 5 teams almost certain to qualify for next season's Champions League. And in entertainment, US martial artist and Hollywood action hero Chuck Norris, most famous for his role in Walker, Texas Ranger, has died. His family, in a statement on Instagram, said the movie legend died yesterday morning at the age of 86. Norris, who turned 86 last week, reportedly fell ill on Thursday on the Hawaiian island of Kauai. The martial arts expert turned actor has starred in a slew of action films since his acting debut with a cameo in the 1968 Dean Martin film The Wrecking Crew. As we conclude News Express on Adami Mogo 93.1 FM this evening, as a recap of the biggest stories. We told you Nigerians marked the end of Ramadan with prayers, reflection and calls for national unity, even as economic pressures and rising fuel costs weighed heavily on many households. Also in the news, Delta State Police Command confirmed the arrest of one community head and chief organizer of Ozoro Festival, where women were reportedly harassed and sexually assaulted. And finally, on the foreign scene, we told you NATO has withdrawn all of its troops from an advisory mission in Iraq as the repercussions of the war in the Middle East spread across the region. And that's News Express. On behalf of our production team, I'm Ayo Adike saying thank you for listening. Good evening and Ramadan Mubarak. Say you dey alright. See your face, wetin happen? Na nothing o. I dey okay. No lie give me. Why your eyes swell like this? You just cry finish. See your cheek, wetin be this? Na Chike. He vex yesterday. Ha, my sister. No hide your pain o. Speak up today against domestic violence. Help dey and hope still dey o. Na only one life you get. Domestic violence no get place for love.
If you dey face abuse, speak out. Help dey and hope still dey. Together, we fit break the cycle. Say no to domestic violence. We're talking about it once a month. So very valuable. Shombo, Shomfile, Ogoto Jazz Stream. Adami Mogo, 93.1 FM, Lagos. Àsìkò ìròyìn ti tó, bóyá ẹ jẹ́ ká jọgbọ́n, lónílé lálejò bóyá, lọ́mọdé lágbà ó, ẹ mú kalẹ̀ owó, ẹ mú kalẹ̀ ọmọ. Ìròyìn tó jẹ́ ojúlówó rédíò yìí lẹ ti máa gbọ́, 93.1 FM, ìkànnì tó tayọ, Lẹ́kì la máa fi kalẹ̀ sí nígboro Èkó, Adami Mogo FM, bóyá. kúrọ̀lẹ́ àsìkò pọ̀pọ̀ ṣíṣe ọdún ìtúnu àwẹ̀ tó gbòde kan. Akotan Iroyin ló dé sí ẹtí ìgbọ̀nyìn láti ṣe rédíò Adami Mogo 93.1 FM tó kalẹ̀ sílùú Lekki ní ìpínlẹ̀ Èkó. Adélékè Kẹ́hìndé òun náà ni oníròyìn. Síwájú ẹgbẹ́ àkókò tó jẹ́ kó jẹyọ nínú ìròyìn ọ̀hún. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe ayẹyẹ ọdún ìtúnu àwẹ̀ bó tilẹ̀ jẹ́ pé ohun gbogbo wọn gógó àti ètò ààbò tí ń ṣe ségesège nílẹ̀ yìí. Àjọ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi kélé òfin gbé olórí ilé kan àti àwọn mẹ́rin mìíràn látàrí ìwà tí kò tọ́ ilé tí wọ́n wù níwà níbi ọdún Òzòrò. Ogunlọ́gọ̀ àwọn ikọ̀ ológun tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fúnlẹ̀ Amẹ́ríkà àwọn àjọ NATO ni wọ́n ti ń kó àṣà wọn kúrò lórílẹ̀‐èdè Iraq bí ogun Iran ṣe ń rú gọ́gọ́ sí o. Wàyí o ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ilé-iṣẹ́ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà ti ṣàlàyé ọ̀rọ̀ ilé tí ó rọ̀ mọ́ bíbọwọ́ lu ìwé àdéhùn pẹ̀lú ilẹ̀ United Kingdom ilé tó sì tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìwé àdéhùn ọ̀hún dá lórí àwọn ọmọ orílẹ̀-èdè yìí ilé tí wọ́n ń gbé lórí ilẹ̀-èdè United Kingdom lọ́nà tí kò bófin mu. Ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí ààrẹ lórí ìròyìn àti ìfiléde yẹn ọ̀gbẹ́ni Tèmítọ́pẹ́ Àjàyí sọ di mímọ̀ wípé yínànà náà ọ̀rọ̀ ọ̀hún náà ṣe kókó ó sì ṣe pàtàkì látàrí àwọn ọ̀rọ̀ kan tí ń jà rànràn wípé orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti ń ṣe àdéhùn láti gba àwọn ọmọ orílẹ̀-èdè yìí ilé tí wọ́n ń bá padà sílẹ̀ bàbá wọn. Inú àtẹ̀sóde ọ̀hún lójú òpó X rẹ̀ lónìí òde yìí Àjàyí Tèmítọ́pẹ́ ṣe lálàyé wípé àdéhùn ilé tí ààrẹ ṣe ó dá lórí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nìkan tí wọn kò ní gbogbo ohun àmúyẹ tó
láti gbé ní orílẹ̀-èdè United Kingdom. Àjàyí kò ṣaláì mẹ́nubà wípé àdéhùn náà ṣe àrídájú rẹ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá fi sọ̀kò padà sílé láti ìlú United Kingdom ni wọn yóò fi àyè gbà gẹ́gẹ́ bí ojúlówó ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ òfin. Wọ́n sì tún lè padà sí orílẹ̀-èdè náà lọ́jọ́ iwájú níwọ̀n ìgbà tí wọ́n bá ti ṣètò gbogbo ìwé tí orílẹ̀-èdè náà ń béèrè lọ́wọ́ àwọn àjòjì gòdògbò kí wọ́n tó wọ ìlú wá. Tẹ́ ẹ bá gbàgbé wípé orílẹ̀-èdè yìí lọ́jọ́bọ̀ eléyìí tí wọ́n bọ̀wọ́ lu ìwé àdéhùn pẹ̀lú ilẹ̀ United Kingdom lójúnà àti wá ojútùú sí pípa padà sílé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tí wọ́n ń ṣe àtìpó nílẹ̀ United Kingdom tí wọn kò sì ní àwọn ohun àmúyẹ tó torílẹ̀-èdè ọ̀hún béèrè fún gẹ́gẹ́ bí ọ̀nà kan gbòógì láti jẹ́ kí ìwọlé ìjáde sí orílẹ̀-èdè méjèèjì ó múnádóko sí i dáadáa. Alága àti adarí àjọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n wà nílẹ̀ òkèrè abilékọ Àbíkẹ́ Dábírí Eréwà ni ó ti kọminú látàrí ikú obìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ìyẹn Níní Olúwa Àgòrò àti àwọn ọmọ rẹ̀ méjì ìyẹn Tèmilolúwa àti Isaac tí wọ́n jẹ́ ìpè Ọlọ́run nínú ìṣẹ̀lẹ̀ jàǹbá ọkọ̀ tó ṣẹlẹ̀ ní Fort Bend County lórílẹ̀-èdè ọ̀hún. Dábírí Eréwà nínú àtẹ̀sóde eléyìí tí ẹni tó jẹ́ olùbárà ìlú sọ̀rọ̀ nínú àjọ ọ̀hún ìyẹn ọ̀gbẹ́ni Abdulrahman Balogun fi léde. Ó ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí ohun tí ó bani lọ́kàn jẹ́ gbà tó sì tọ́ka rẹ̀ wípé àwọn ìdílé náà pàdánù ẹni wọn nínú ìrìn àjò eléyìí tí a bá máa pè ní ìrìn àjò alálọ́bọ̀. Ó wá gbà á ládùúrà kí Ọlọ́run ó fi ọ̀run kẹ́ wọn kó sì dúró ti àwọn mọ̀lẹ́bí tí wọ́n fi sílẹ̀ sáyé lọ. Ó wá sì gbà ládùúrà fún àwọn tí wọ́n fi ara pa nínú ìṣẹ̀lẹ̀ jàǹbá ọ̀hún kọ́lọ́run ó túbọ̀ mú wọn lára dáadáa o. Ọ̀gá àgbà àjọ náà ó wá rọ àwọn awakọ̀ gbogbo láti máa ṣe sùúrù kí wọ́n sì wà ní ìkíyèsára lójú pópó lójúnà àti dẹ́kun jàǹbá ọkọ̀ tó sì tún tẹnumọ́ wípé àjọ ọ̀hún dúró wámúwámú lẹ́yìn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní ìlú Texas àti jákèjádò ilẹ̀ Amẹ́ríkà nírúfẹ́ àkókò yìí. Ìjábọ̀ jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ jàǹbá ọkọ̀ náà wáyé lọ́jọ́ àìkú Sunday ọjọ́ 15 nínú oṣù tá a wà yìí lásìkò tí àwọn mọ̀lẹ́bí ọ̀hún tí wọ́n ń re ilé ìjọsìn láti lọ jọ́sìn fún Olúwa Ọba. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress náà ni wọ́n ti ń gbáradì fún ìpàgọ́ ẹgbẹ́ òṣèlú náà yẹn ní ẹkùn kóòtù òjíire o èyí tí wọn yóò ṣe ní ọjọ́rú ọjọ́ 25 oṣù ìtawà yìí ní pápá ìṣeré ti Oníkan lẹ́kọ̀ọ́. Nínú àfilédè eléyìí tí alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí ọ̀gbẹ́ni Isaac Kẹ́kẹ́mẹ́kẹ́ fi léde ni ó ti rọ gbogbo àwọn aṣojú tí wọ́n yàn láti tètè dé síbi ìpàgọ́ ọ̀hún lásìkò kí wọ́n sì tẹ̀lé àwọn ìlànà àti òfin ètò ọ̀hún gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí aṣáájú ẹgbẹ́ òṣèlú náà sọ. Ìpàgọ́ náà ni ó wà nínú akitiyan ẹgbẹ́ òṣèlú All Progressives Congress láti ṣe àwọn àtúnyẹ̀wò eléyìí tí ó tọ́ àti tó yẹ láàrin ẹgbẹ́ òṣèlú náà gẹ́gẹ́ bí àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú ọ̀hún ṣe là á kalẹ̀ pẹ̀lú èròǹgbà àti ṣe àmúgbòrò ẹgbẹ́ òṣèlú ọ̀hún fún ìgbáradì ìpàgọ́ gbogbogbò àti ètò ìdìbò ọjọ́ iwájú. Ẹgbẹ́ òṣèlú náà wá ṣe àrídájú rẹ̀ wípé gbogbo ètò ni ó ti tò ní pàtàkì jùlọ ètò ààbò tó gbópọn fún ẹ̀mí àti dúkìá àwọn olùkópa lásìkò ìpàgọ́ náà tó sì mẹ́nubà wípé ètò ń lọ lábẹ́lẹ̀ pẹ̀lú àwọn aláṣẹ lójúnà àti jẹ́ kí ètò náà ó kẹsẹ̀ járe lásìkò ọ̀hún. Ọba Olúbàdàn ti ìlú Ìbàdàn Ọba Rasheed Ládọjà ni ó ti ṣe kìlọ̀kìlọ̀ fáwọn olóṣèlú láì dá ẹgbẹ́ òṣèlú kan sí o kí wọ́n má ṣàmúlò ohun ẹ̀sìn gẹ́gẹ́ bí àǹfààní ètò ìdìbò. Lásìkò tó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn nílé rẹ̀ ní Bódìjà nílùú Ìbàdàn tí ṣolúlu ìpínlẹ̀ Ọ̀yọ́ látàrí ayẹyẹ ọdún ìtúnu àwẹ̀, ọba aláyé ọ̀hún Ọba Ládọjà ó sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ kúrò nínú ìwà ẹlẹ́yàmẹ̀yà bí àsìkò ètò ìdìbò ṣe ń súnmọ́ etílé o. Bákan náà ni ó mẹ́nubà wí
ọ̀rọ̀ ètò ààbò ṣe rí láwọn apá ibì kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní pàtàkì jùlọ ìṣẹ̀lẹ̀ ìjínigbé eléyìí tó sì tọ́ka rẹ̀ wípé bí àwọn àdójúkọ wọ̀nyí ṣe ń tẹ̀síwájú sí i bẹ́ẹ̀ ni àwọn ẹ̀ṣọ́ elétò ààbò ń pakítí mọ́ra láti kọjú àdójúkọ ọ̀hún. ó wá fi dá àwọn ará ìlú lójú wípé ikọ̀ àwọn àjọ lọ́balọ́ba pẹ̀lú àjọṣepọ̀ àwọn aláṣẹ ìjọba ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti dẹ́kun ìwà ìbàjẹ́ ọ̀hún láwùjọ wa pẹ̀lú bí wọ́n ṣe ń ṣètò ààbò láwọn ìletò gbogbo tí wọ́n sì ń ṣe àtúnjí àwọn ikọ̀ ọlọ́dẹ ìlú àwọn àjọ ọlọ́dẹ tiwantiwa láti kojú ètò ààbò tí ń ṣe ségesège ọ̀hún lásìkò yìí. àjọ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ti fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ti fi kélé òfin gbé olórí abúlé kan tí ó tún jẹ́ ẹni ń ṣètò ayẹyẹ ọdún ìbílẹ̀ kan tí wọ́n ń pè ní Ozoro Festival èyí tí wọ́n ti kan obìnrin kan lábùkù tí wọ́n sì fipá bá obìnrin ọ̀hún lò pọ̀. ẹni tó jẹ́ agbẹnusọ àjọ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta SP Bright Edafe nínú àtẹ̀sóde rẹ̀ lónìí lórí ojú òpó ayélujára rẹ̀ sọ di mímọ̀ ìpè olóyè Ọmọrèdè Sunday àti àwọn ẹni afurasí 4 ọ̀tọ̀ọ̀tọ̀ kan ò láti agboolé Ọ̀rámùdù nílùú Òṣòro náà ni wọ́n ti rọ́wọ́ tó nínú lásìkò ọ̀hún. nínú ọ̀rọ̀ rẹ̀ alákòóso àjọ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta ọ̀hún Àìná Adéṣọlá ni ó ti paláṣẹ kí wọ́n taari wọn wá sí ẹ̀ka tí ń ṣe ìwádìí ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ ọ̀hún lẹ́yẹ òsọ̀kà tó sì tẹnumọ́ wípé wíwá ni obìnrin ń wá nǹkan bẹ̀ ni wọn yóò fi àwọn ẹni afurasí eléyìí tí wọ́n ti júbà ìwòrò ṣe o tí àwọn yóò sì fi wọ́n jófin síwájú àkókò ọ̀hún. síwájú àkókò yìí ni kọmíṣánná fún iṣẹ́ òde àti ìbára ìlú sọ̀rọ̀ ní ọ̀gbẹ́ni Charles Aniago ti ṣe àpèjúwe fọ́nrán tí ó ṣe àfihàn ohun tí àwọn olóyè tí ó ṣẹlẹ̀ níbi ọdún ìbílẹ̀ náà gẹ́gẹ́ bí ohun tí kò bófin mu tó sì ṣe ní kàyéfì tó sì ṣe kìlọ̀kìlọ̀ wípé ẹnikẹ́ni tí ó bá lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ àdójútini ọ̀hún ni yóò fojú winá òfin ìpínlẹ̀ ọ̀hún. tẹ́ ò bá gbàgbé wípé ìjábọ̀ fọ́nrán kan tó ti ń lọ káàkiri orí ayélujára ni ó ti ṣe àfihàn arábìnrin tí wọ́n kọ̀ lábùkù ọ̀hún lásìkò ayẹyẹ ọdún Ozoro tí wọ́n ń ṣe ní ìpínlẹ̀ Delta. bí pọ̀pọ̀ ṣíṣe ọdún ìtúnu àwẹ̀ ṣe ń tẹ̀síwájú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sàmì òpin àwẹ̀ ọdún yìí pẹ̀lú àdúrà ṣíṣàmúlò ẹ̀kọ́ rẹ̀ tí wọ́n sì ń pè fún ìṣọ̀kan orílẹ̀-èdè yìí bó tilẹ̀ jẹ́ pé ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí ni ó ń ṣe òjòjò tí àlékún tí ó bá epo bẹntiró ti mú ìrẹ̀wẹ̀sì bá ọ̀pọ̀lọpọ̀ ìdílé lórílẹ̀-èdè yìí. ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà rẹ̀ Bọ́lá Tinubu padà dé sórílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn àbẹ̀wò ọlọ́jọ́ méjì rẹ̀ sílẹ̀ United Kingdom níbi tí ó ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ọba ìlú ọ̀hún ìyẹn King Charles àti adarí orílẹ̀-èdè náà ìyẹn ọ̀gbẹ́ni Keir Starmer tó sì rọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba láti gbógun ti ètò ààbò tí ń ṣe ségesège. bẹ́ẹ̀ ni ó sì tún tẹ̀ ń pẹlẹ mọ́ ìdí pàtàkì tá a gbọ́dọ̀ ṣe wà ní ìṣọ̀kan pàápàá jùlọ láì fi ẹ̀sìn ṣe o. káàkiri orílẹ̀-èdè yìí àwọn gómìnà láwọn ìpínlẹ̀ láì gbàgbé igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí alàgbà Kazeem Shettima àti àwọn aṣáájú ìlú gbogbo ni wọ́n fi ọ̀rọ̀ ìyànjú léde tí wọ́n sì gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn láti wà ní ìrẹ́pọ̀ àti kí àlàáfíà ó túbọ̀ jọba síwájú sí i bí gbogbo àgbáyé ṣe ń ṣe pọ̀pọ̀ ṣinṣin ọdún ìtúnu àwẹ̀. ìjábọ̀ ọ̀hún rèé lẹ́nu Túndé Ọláwuyè ẹgbọ̀rọ̀ ọ̀hún síwájú sí lẹ́nu rẹ̀. Ramadan kì í kàn ṣe oṣù kan ṣá nínú àkọọ́lẹ̀ àlàkalẹ̀ ẹ̀sìn Islam fún ọdún kọ̀ọ̀kan ṣùgbọ́n ó jẹ́ oṣù alápọ̀nlé tó kún fún orí ọ̀fẹ́ lọ́pọ̀lọpọ̀ àti láti ṣàdúà. bákan náà ló tún jẹ́ oṣù uẹ̀sẹ̀ ẹ̀wẹ̀ àwẹ̀ Ramadan tọdún ní bá ibòmíì yọ pẹ̀lú owó epo tó gbẹnu sókè lágbàáyé látàrí ogun tó ń wáyé láàrin ilẹ̀ Amẹ́ríkà, Israel àti ilẹ̀ Iran lẹ́yìn tó ṣokùnfà iná ètò ọrọ̀ ajé tó ń jó àjórẹ̀yìn nílẹ̀ wa lásìkò yìí.
ní kété tí ó kírun ìdì tán ààrẹ ilẹ̀ wo ṣàìrọ̀ àwọn ọmọ ilẹ̀ yìí láti gbárùkù ti ìjọba láti wágbó dẹ́kun fún àìláàbò lórílẹ̀‐èdè wa kò ṣàìpè fún lílòdì sí ìjà ẹlẹ́sìnjẹ̀sìn tó sì tún ní fífààyè gba àlàáfíà ní ọ̀pákùtẹ̀lẹ̀ fún ìdúróṣinṣin àti ìlọsíwájú orílẹ̀‐èdè wa. Igbákejì ààrẹ Kasim Shettima náà ṣàìpè fún fífààyè gba àlàáfíà àti ìṣọ̀kan fún ìdàgbàsókè ilẹ̀ yìí lẹ́yìn tó kírun ìdì tán ní ìlú Maiduguri tí ṣe olúùlú ìpínlẹ̀ Borno. Àwọn olùjọsìn tó kírun ìdì nílé ọ̀jìnì oníṣòwò ní Razak Okoya náà ṣàfihàn pàtàkì àwẹ̀ Ramadan tó ń ti àwọn ẹ̀kọ́ ìkóra ẹni níjàánu ìfọkànsílọ́hùn àti ìfẹ́. bí nǹkan tí Ramadan wa kọ́ wa yìí ká má tún padà sí nǹkan tí ò dáa mọ́ ìwé pé inú Ramadan yìí à ṣe bàjẹ́ à ń sọ̀rọ̀ tó dáa kàyíkẹ́ kó má ìpara máa ṣe bàjẹ́. gbogbo nǹkan tiẹ̀ tún rọrùn ju ti láti ẹ̀ lọ àwọn èèyàn náà dé jáde wọ́n ṣàánú lóríṣiríṣi adúpẹ́ kọ́lọ́run jẹ́ kí Islam wa kó máa gbòòrò sí kó má ṣe lé ní àṣemọ́. nǹkan le gbogbo ẹ̀ le àmọ́ Ọlọ́run yìí láàánú wa àwọn èèyàn yìí rí nǹkan gbà rẹ̀ báyìí sọ pé nǹkan wọ́ tó Ọlọ́run fún ó ṣe nírọ̀rùn fún aráàwẹ̀ gbà ṣùgbọ́n nǹkan tí mo rí lóye ni pé oòrùn tó ràn yìí Ọlọ́run fi ń pè wá sákìyèsí ni ó fi ń fẹ́ ká ṣẹ́rí padà sọ́dọ̀ òun ni bóyá ẹ̀ṣẹ̀ wa pọ̀ jù ni kí gbogbo wa padà sọ́dọ̀ Ọlọ́run ká tọrọ àforíjì ká túbọ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run bá. wọ́n ṣàìṣàdúrà fún orílẹ̀-èdè wa tó ń ti pípè fún ìṣọ̀kan ìwà rere lẹ́yìn àwẹ̀ Ramadan tọdún ní. Ọlọ́run jẹ́ kí Nàìjíríà máa dá sí i Ọlọ́run tó fìfọ̀kànbalẹ̀ sílùú Mẹ́kà àti Mẹ́dínà ó bá wa fìfọ̀kànbalẹ̀ náà ó bá wa fi sí Nàìjíríà náà lápapọ̀ ká má rí wàhálà ká má rí ìjà. tí a sì dúpẹ́ fún Ọlọ́run ọba pé gbogbo ohun tí kálukú wa tọrọ Ọlọ́run ó gbà ládùúrà fún wa Ọlọ́run ó sì fa ààbò rẹ̀ bò wá lórílẹ̀‐èdè yìí ẹ̀mí wa ò ní bọ́ bẹ́ẹ̀ Ọlọ́run ó jogún ìjọba alálàáfíà alálùbáríkà yóò jogún ẹ̀mọ́ ìfọkànbalẹ̀ ọ̀wọ́ orílẹ̀‐èdè yìí o ìlú yìí ò ní bàjẹ́ o. Ọlọ́run orílẹ̀‐èdè Nàìjíríà náà wàá bá wa sọ di ìdùnnú fún wa ṣé di ìlú fàyàbalẹ̀ fún wa gbogbo economic problem tá ní Ọlọ́run bá wa wá solúsọ̀ sí wa yan ìjọba aláàánú fún wa tí ó láàánú aráàlú tí ó sì ṣe dáadáa fún wa tá a fi lè gbé gbèsè ayé gbádùn lórílẹ̀‐èdè Nàìjíríà. bí àwọn mùsùlùmí ṣe ń fojú sọ́nà fún àwẹ̀ Ramadan míì ǹjẹ́ a lè wòye pé wọn ò ní yẹsẹ̀ lórí ẹ̀kọ́ àwẹ̀ tọdún ní ìfààyègbà àlàáfíà ìṣọ̀kan ìfẹ́ àti ṣíṣera ẹni bí òṣùṣù ọwọ̀ láàrin ara wa nílẹ̀ yìí. Túndé Ọláwì ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ rédíò Àdámimógo 93.1 FM. ó ṣeun Túndé Ọláwòye ìròyìn ọ̀hún tẹ̀síwájú ìròyìn òkèrè lélẹ́yìí agbáríjọpọ̀ àwọn ọmọ ogun orílẹ̀-èdè tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fúnlẹ̀ Amẹ́ríkà ilé tí wọ́n ti kó àwọn ọmọ ogun wọn kúrò ní orílẹ̀-èdè Iraq bí ogun Iran ṣe ń tọ̀ káàkiri àárín gbogbo ìlà oòrùn ẹni tó jẹ́ adarí àjọ NATO fún ilẹ̀ Europe àti ilẹ̀ Amẹ́ríkà ọ̀gágun orí òfurufú Alexos Grinkevish sì sọ di mímọ̀ yìí pé àwọn ikọ̀ ológun ọ̀hún ni ó ti di gbàdàgbọ̀n wọn kúrò wọn láti àárín gbogbo ìlà oòrùn Amẹ́ríkà lọ sí ilẹ̀ Europe ọ̀kan lára àwọn òṣìṣẹ́ NATO tí ó ní kí wọ́n má dárúkọ òun ó sọ di mímọ̀ yìí pé bí àwọn ikọ̀ ọmọ ogun náà ṣe pọ̀ tó ó ní lásìkò yìí ọ̀pọ̀ àwọn orílẹ̀-èdè bíi Poland, Spain àti ilẹ̀ Croatia ni wọ́n ti kéde pé àwọn ti kó àwọn ọmọ ogun wọn kúrò ní àárín gbogbo ìlà oòrùn látàrí rògbòdìyàn ogun tí ń lọ ní orílẹ̀-èdè Iran àti àwọn orílẹ̀-èdè tí ń pèsè epo rọ̀bì ìgbésẹ̀ yìí ó náà ni ó dá lórí láti gba àwọn ọmọ ogun orílẹ̀-èdè Iraq lámọ̀ràn àti láti túbọ̀ kó wọn lọ́wọ́ ọjọ́ iwájú. Akotan Iroyin kò ní ju báyìí lọ nírọ̀lẹ́ tòní yókù tún di aago ìdájí ọ̀la ṣùgbọ́n ká tó máa lọ ẹgbọ́ kókó ìròyìn ọ̀hún síwájú sí lẹ́ẹ̀kan sí. àwọn ọmọ ogun orílẹ̀-èdè yìí ni wọ́n ń ṣe ayẹyẹ ọdún ìtúnu àwẹ̀ bí ó tilẹ̀ jẹ́ pé ohun gbogbo ni ó wọ́n gógó àti ètò ààbò tí ó ń ṣe ségesège lásìkò yìí. àjọ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi kélé òfin gbé olórí ìlú kan àti àwọn mẹ́rin mìíràn látàrí ìwà tí kò tọ́ ilé tí wọ́n ń wù níwà níbi ọdún Òzòrò ní ìpínlẹ̀ Delta. ogunlọ́gọ̀ àwọn ikọ̀ ológun tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fúnlẹ̀ Amẹ́ríkà ní àjọ NATO ni wọ́n ti ń kó àṣà wọn kúrò lórílẹ̀‐èdè Iraq bí ogun Iran ṣe ń rú gọ́gọ́ sí o. Akotan Iroyin kò ní jù báyìí lọ nírọ̀lẹ́ tó yókù tún di ọ̀la òde yìí nígbà tẹ́ máa pàdé àwọn akọ ẹgbẹ́ mi fúròyìn lọ́lọ́kan òjọ̀kan léṣẹ́ rédíò Àdámimógo 93.1 FM tó kalẹ̀ sílùú Lekki ní ìpínlẹ̀ Èkó ǹjẹ́ lórúkọ Ayọ̀ Adékẹ́yẹ tó yẹ pé òun náà ló lótú ìròyìn òun náà lè mi Adélékè Kẹ́hìndé
tí mo ṣe Àyàngbé Forest lùkà á sétí ìgbọ́yìn tẹ́ ń gbọ́ alẹ́ sọ fún yín pé akópọ̀pọ̀ ṣíṣe ọdún ìtúnu àwẹ̀ tó gbòde kan ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ẹ̀ lóòkè pẹ̀ tí a bá ń ṣọdún ẹ jẹ́ ká ṣe ohun gbogbo ní ìwọ̀n tó ìwọ̀n sí lẹ́yìn ọdún sì tún wà lẹ́yìn ọdún ayọ̀ láòṣe o ẹ ṣe o tẹ̀ǹtẹ̀ tí wájú ká pàdé láago 7 àṣálẹ́ òní lórí ètò fàájì ń ṣàn títí àkókò ọ̀hún eré o kàbìtì.